life. Jesus. Maybe you Olúwa. It's part of the power bank in the quiet. Very much. ALF Yorùbá TV. Wọ́n máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé hàn gẹ́gẹ́ bí iṣẹ́ wa àmọ́ kó tó di àkókò ọ̀hún àwọ̀ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ogunlọ́gọ̀ ìròyìn ìṣẹ́gun la kó wá sórí ètò fún ti àkókò yìí àwàjọ máa mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Akwa Ibom níbi tí ikú ti pa ojú àwọn ajínigbé méjì dé nínú ìkọlù alágbára tó wáyé láàrin wọn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí omi ní ìpínlẹ̀ Akwa Ibom náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Katsina o agbébọn méjì àti ọ̀kadà wọn náà ti pòfo tán sì ti ròfo báyìí nínú ìkọlùkọgbá táwọn ọmọ ogun lè yìí tí wọ́n ṣe sáwọn oníṣẹ́ láabi ọ̀hún lásìkò tán wọnú ìlú wa. Ọ̀gọ̀rọ̀ arìnrìn-àjò náà ti di àwátì báyìí ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí ọkọ̀ ojú omi wọn tó dànù sálágbálúgbú omi ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbọn tí òṣèlú ìdàrúdàpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ondo tún tẹ̀síwájú pẹ̀lú báwọn jàǹdùkú tó ṣe bẹ́ẹ̀ dá ìpàdé àpapọ̀ ti wọ́ọ̀dù tàdárú nílùú Ìdànrè tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Ènìyàn méjì ló ti farapa wọ́n sì bà ọ̀pọ̀ dúkìá wọ́n bàjẹ́. Ká tó wá padà sí ìpínlẹ̀ Niger báyìí níbi tí àwọn agbébọn ti ṣe ìkọlù sáwọn ènìyàn ní abúlé tó pè ní Kọ̀ǹkọ́sò ẹ̀mí ènìyàn méjì ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Lára ìròyìn ìṣẹ́gun tá a mú wá fún ti àsìkò yìí ó ní bí àwọn oníṣẹ́ láabi agbébọn mẹ́fà wọ́n sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí ikọ̀ ọmọ-ogun lè yí àtàwọn ẹ̀ṣọ́ àtàwọn ènìyàn náà tán gbójú ìjà síra wọn wọ́n dọ̀là ẹ̀mí arábìnrin ìtajígbé o. Níparí ọwọ́léṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ ọ̀dọ́kùnrin kan èyí tó ti ra ìbọn láti ìgbà tó ti wà ní ilé ìwé sẹ́kọ́ndírì èyí tó sì tọ́jú rẹ̀ pamọ́ títí tó fi dàgbà báyìí ó sì ló ń wà nínú ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Delta. A kò bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ìròyìn ajá balẹ̀ yìí tá a máa mú wa sójúmọ́ máwòrán yín gbogbo àti gbogbo àsìkò yóò máa jọ ẹnì kọ̀ọ̀kan wá ṣe àmì àṣẹ Èdùmàrè kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyìnfẹ́ Èdùmàrè ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù tá a máa sì sọ lójú egun rẹ̀. Ogunlọ́gọ̀ ìròyìn ìṣẹ́gun la ní àkówá sí ojú mọ́mọ́wòrán wa fún ti àkókò yìí ká wá bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Akwa Ibom. Ikú pojú àwọn ajínigbé méjì dé nínú ìkọlù alágbára tó wáyé láàrin wọn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí omi ní ìpínlẹ̀ ọ̀hún. Èyí wáyé ní ọjọ́ 16 inú oṣù kejì ọdún tá a wà yìí ní nǹkan dédé aago mọ́kànlá alẹ́ ó kọjá ìṣẹ́jú 10 lórí omi tó pè ní Uruan ní ìpínlẹ̀ Akwa Ibom yìí níbi tó ti ṣe ní àlẹ́ wípé àwọn agbésùmọ̀mí tó jẹ́ ti ẹgbẹ́ Blame Marine Strike Force èyí tí ẹ̀ ń tán pé orúkọ rẹ̀ ní Ubong Eviong Achibongi tọ́pọ̀lọpọ̀ túmọ̀ sí kọ́ndímẹ́ǹtì ìtàn tí ń wá láti ọjọ́ tó ti pẹ́ náà ló ṣáájú àwọn oníṣẹ́ láabi ajínigbé náà ní orí omi tó wà ní agbègbè Uran níbi tí wọ́n ti ní ikọ̀ ọmọ-ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù náà jọ gbóná ìjà ojú àwọn ènìyàn ọ̀hún láti jọ rọ̀jò ìbọn léra wọn fún bíi wákàtí kan nígbẹ̀yìn gbogbo nǹkan wọ́n padà ṣekú pa méjì lára àwọn ajínigbé ọ̀hún nígbà tó sì ní ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò ló fi ara gba ọta àbọn tó sì ti gbé lọ sí ilé ìwòsàn níbi tó ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí nígbà tí wọ́n ṣekú pa àwọn ènìyàn méjì tán wọn làwọn tó kù wọn bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ láti júbà ehoro sálọ tìfitìfi ẹsẹ̀ ìròyìn ìṣẹ́gun ẹ̀ṣẹ̀lẹ̀ ní ká tó wá bọ́ sí ìpínlẹ̀ Katsina níbi tí àwọn agbébọn méjì àti ọ̀kadà wọn láti ròfo láti ti padà pa òfo báyìí nínú ìkọlùkọgbà etí kọmọgùn lè yí tán sí sí wọn lábẹ́ ìkọmọgùn Operation Fasanyama ní agbègbè tápẹ ní Geda Soda ní ìpínlẹ̀ Katsina níbi tí wọ́n ti ní àwọn oníṣẹ́ láabi náà ya wọnú ìlú ní nǹkan dédé aago kan òru ó kù ìṣẹ́jú 15 ó lù lánàá ọjọ́ 17 oṣù kejì ọdún tá a wọ̀ yìí níbi tí wọ́n ti yìnbọn fún arábìnrin tó porúkọ rẹ̀ ní Asana
Muhammadu ẹni 30 ọdún láti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó pè ní Dansoda Hospital níbi tó ti padà gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra tó kí ilé ayé wípé ó dìgbò ṣe àmọ́ àwọn oníṣẹ́ láabi náà àwọn náà lọ ní ọwọ́ ẹ̀rọ pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun Operation Fasanyama wọ́n ṣe dáná ìbọn bolẹ̀ bò wọ́n tó sì ṣekú pa 2 lára wọn tó tún gba ọ̀kadà kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún táwọn tó kù sí fara gba ọta àbọn kan tó ṣe bẹ́ẹ̀ lórí wọ inú igbó lọ. Ọ̀gọ̀rọ̀ arìnrìn-àjò làwọn náà ti di àwátì ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí ọkọ̀ ojú omi wọn tó dànù sálágbálúgbú omi ní ìpínlẹ̀ ọ̀hún. Ọkọ̀ ojú omi tí wọ́n ṣe ní àlẹ́ yìí pé kó ènìyàn 7 sínú pẹ̀lú awakọ̀ àti ẹni tó jẹ́ olùṣiṣẹ́ pẹ̀lú awakọ̀ ọ̀hún náà gbéra láti agbègbè tó pè ní Jata àti Kami ní ìjọba ìbílẹ̀ Shiroro tí ń ṣe ìpínlẹ̀ Niger ní nǹkan dédé aago 7 alẹ́ ní ọjọ́ 16 oṣù kejì ọdún tá a wọ̀ yìí níbi tó ti kó ènìyàn 7 nínú èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé obìnrin 6 ọkùnrin kan níbẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún ètí ọ̀pọ̀lọpọ̀ ẹbí tó jẹ́ ẹbí kan ṣoṣo tó sì wà lára àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà tó kàn jù gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé omi ọ̀hún olódédé dojúrú tó sì yí ọkọ̀ wọn dà sí inú alágbálúgbú omi ọ̀hún. Àwọn ènìyàn méjèèjì náà dárúkọ Mustapha Yakubu Sahura Yakubu, Zerifa Yakubu, Mami Yakubu, Izatu Yakubu, Zaharatu Yusufu àti Sumaya Ibrahimu tani àwọn ènìyàn náà wá láti abúlé Jata Bimangara ní Kami tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ti dólẹ̀mí awakọ̀ àti òṣìṣẹ́ pẹ̀lú rẹ̀ nígbà tó sì láwọn tó kù náà gbìyànjú láti ṣe àwárí wọn Kédùmarè kó ṣe wọ́n rírí láyọ̀ àti àlàáfíà. Ìdàrúdàpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ondo tún tẹ̀síwájú pẹ̀lú bí àwọn jàǹdùkú ṣe tún tẹ̀síwájú tán dá ìpàdé àpapọ̀ ti wọ́ọ̀dù tó wáyé ní ìlú Ìdànrè tán dàrú lẹ́ni lẹ́yìn ìkọlù ti tàná. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ nílùú Ìdànrè níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tán ti ń ṣe ìpàdé àpapọ̀ ti wọ́ọ̀dù náà ní àwọn jàǹdùkú kan láti inú ẹgbẹ́ òṣèlú APC náà ni wọ́n ti wá da ìpàdé náà rú tán sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá níbi tán ti dáná sun ọkọ̀ tán sì tún ṣe ènìyàn 2 tán ṣe wọ́n lọ́sẹ̀ nínú ìkọlù náà. Rántí wípé lánàá ó ní ìròyìn náà jáde wípé àwọn jàǹdùkú tán ní ìgbàgbọ́ wà pé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo arákùnrin Lucky Ayédàtiwa olóńlò wọn láti àwọn nílé tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ onímọ́tò tani wọ́n wá ṣe ìkọlù síbi tí wọ́n ti ń ṣe ìpàdé lánàá òde yìí tá sì lu ọ̀pọ̀lọpọ̀ àwọn tajà alága ní ìjọba ìbílẹ̀ àti ní ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún lórí tó sì láwọn jàǹdùkú náà ń kọlu wípé wọ́n fẹ́ bà ìṣèjọba Lucky Ayédàtiwa jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC torí wípé kò fún níyọ̀ǹda láti ṣe ìpàdé tí wọ́n ń ṣe yìí. Ọ̀rọ̀ ti pọ̀ lórí ọ̀rọ̀ náà ṣùgbọ́n lọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán ti ìlú Ìdànrè tó ṣẹlẹ̀ láìpẹ́ lénìí. Life. Jesus. Ìrírí Olúwa. Power bank mi mo tún mú fún ayé ìjọba máa tan jẹnẹrétọ̀ ṣọ́ọ̀bù. Ẹ káàbọ̀ padà ẹ já padà sí ìpínlẹ̀ Niger báyìí. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn ènìyàn ní abúlé tó pè ní Kọ̀ǹkọ́sọ̀ ẹ̀mí ènìyàn 2 ló bá ìṣẹ̀lẹ̀ náà tó bá lọ. Àná ni ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 17 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 9 àbọ̀ òwúrọ̀ níbi tí ní àwọn oníṣẹ́ láabi náà dédé ya wọnú ìlú tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Wọ́n yìnbọn fún ènìyàn 2 wọ́n tó dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé nígbà tá sì já ilé ìtajà tán kó oríṣiríṣi jíjẹ àti mímu tí wọ́n kó lọ kó tó di pa àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n dé sí abúlé ọ̀hún làwọn oníṣẹ́ láabi náà ti na pápá bòrà tí wọn ò sì rẹ́nikẹ́ni ní àárín wọn tí wọn ò rí mú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní àlẹ́ wípé ikọ̀ gbogbo lè yí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tẹ̀lé àwọn oníṣẹ́ láabi náà láti fi páńpẹ́ òfin mú wọn tàbí ká rán wọn lọ sí àjùlé ọ̀hún. Lára ìròyìn ìṣẹ́gun tá a ní àmúwá fún ti àkókò yìí ó ní bí 6 lára àwọn oníṣẹ́ láabi agbébọn bó ṣe ṣe bẹ́ẹ̀ bá ṣe gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra ní ìpínlẹ̀ Plateau tó sì tún dóòlà ẹ̀mí arábìnrin ìtànjígbé kalẹ̀. Agbègbè dápẹ́ ní Agwanboka ìjọba ìbílẹ̀ Rijom ti ṣe ìpínlẹ̀ Plateau oníkọlùkọgbà ọ̀hún ti wáyé lọ́jọ́ 17 oṣù kejì ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ kọjá 20 ìṣẹ́jú nínú ìkọlù
tán ṣe ní àlàyé ní wípé wọ́n ti kọ́kọ́ fi páńpẹ́ òfin mú àwọn afurasí méjì tá jẹ́ ajínigbé lásìkò tí wọ́n sì wà ní gbàgà ikọ̀ gbogbo ilẹ̀ yìí náà tẹ̀ wọ́n nínú dáadáa táwọn ènìyàn méjèèjì tá sì jẹ́wọ́ ibi tí àwọn fi ṣe ibùba wọn ní ìpínlẹ̀ Plateau ọ̀hún níṣẹ́ ní kọ́ gbogbo ilẹ̀ yìí náà wá dọdẹ àwọn ènìyàn náà lọ sí ibùba wọn níbi tó ti rí àwọn míì ní àkàtà wọn ní ilé burúkú takọ sí inú gbọ ọhún ibẹ̀ náà ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí láti ṣe ní àlàyé wípé 6 lára àwọn oníṣẹ́ lábẹ́ ajínigbé náà oníkọmọgùn lẹ yìí ni wọ́n ṣe ikú pa tó sì fìbọn já okùn ẹ̀mí wọn dànù nígbà tó sì ní àwọn tó kù wọ́n fara gba ọta àbọn wọ́n sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ àlàǹfààní láti ṣe àfihàn òkú àwọn ènìyàn ọ̀hún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé òfin ò gbà wá láàyè lórí ìkànnì ALF Yorùbá ti fi tá a wọ̀ yìí àmọ́ fún ẹ̀rí máa jẹ́ mìíṣọ́ tẹ́ bá fẹ́ rí ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe látẹ̀yìnwá táwa náà sì kí ń da yín lágara láti fi fọ́nrán rẹ̀ ránṣẹ́ sí yín àṣẹ ní àlàyé pípé fọ́nrán àwòrán la ní o àní fídíò rẹ̀ torí àwọn ènìyàn kan wọ́n máa rò pé fídíò wọn la fẹ́ fi ṣàfihàn ètò bá sì ní fídíò rẹ̀ fún yín á ṣe àfihàn rẹ̀ fún yín lórí ìkànnì WhatsApp ẹ ṣeun. níparí báyìí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ ọ̀dọ́kùnrin kan èyí tó ti ra ìbọn láti ìgbà tó ti wà ní ilé ìgbé rẹ̀ tó sì ń kó ìbọn náà káàkiri tó sì ní òun jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ òkùnkùn ẹ̀yẹ ní ìpínlẹ̀ Plateau ní ìpínlẹ̀ Delta. nínú àlàyé tí a ṣe àfihàn rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe tó fi ọ̀rọ̀ wá arákùnrin náà lẹ́nu wò ibẹ̀ ló ti ṣe náà lè wípé ìbọn ìléwọ́ pistol òun ló ń ti ní látìgbà tó ń ti wà ní ilé ìwé sẹ́kọ́ndírì tó ń sì ń tọ́jú rẹ̀ pamọ́ látàrí wípé òun wà nínú ẹgbẹ́ òkùnkùn tó ń jẹ́ ti ẹ̀yẹ ní ìpínlẹ̀ Delta ọlọ́wọ́ bọ́tìnì wò fún afárá rẹ̀ táàfì ṣẹ́nu wọn dédé síbi ó ní ẹ̀ṣẹ̀ o ọlọ́bẹ̀ṣẹ̀ ìtẹ́ bá wà jẹ́ ẹkù àìbínú eré àtayọ̀ látò fi máa pàdé ó dàbọ̀. Pistol was recovered from him. This pistol, was it at your back pocket or it was on the bag when police see you? The bag, sir. On the bag? Yes. It was inside the bag? Yes, sir. All right, so now tell us, what's your name? My name is Friday Ogenemaru, sir. Open your mouth. Friday Ogenemaru, Sunday, sir. Okay, Ogenemaru, what do you do for a living? I'm a tailor, sir. Eh? I'm a tailor, sir. I'm not far from you, I know they hear you. Talk I'm now. a tailor, sir. You're a tailor? Yeah. What kind of tailor are you? Does tailor use gun? No, sir. Tailor don't use gun? No, So what sir. are you doing with this gun? Sir, I was a member of court at school, sir. I was a member of court at school, sir. You're a member Of court at school then, sir. a member of court? Yes, at school then, sir. What's the name of the court? Yes, sir. Eh? Yes, sir. Okay, you're a member of Air Confraternity. Yes, sir. But you're the one that gave you the gun. Yes. Huh? Yes, sir. Why did they give you the gun? Sir, the gun was given to me during our secondary school time. I bought it from the guy Why? Why did they give you the gun? because I was a member too then, sir. Huh? Because I was a member too then, sir. Because I you were was a a member of the member. court. Yes, sir. But we used to think that it is when somebody gets to the position of number one. That is when they give them gun to keep. Are you number one? No, sir. All right. So, how old are you? 26, sir. Say? 26. Okay, this is your secondary school. When did you finish secondary school? 2021, sir. Huh? 2021. 2021. All right. Now tell us, what were you doing with this gun? As a court member, what are you doing with the gun? I never done anything with the gun, sir. Huh? Never done anything with the gun, sir. But why were you in possession of it? Now, if you are holding a gun, you will be holding the gun for a particular reason. Why were you holding the gun? Sir, I was just holding the gun just for protection then, sir. Protection against who? Against the other facts then, sir. Okay, against other court members. Yes, then, sir. You say you are 26 years old. Are you married? No, sir. Do you have a child? No, sir. All right. So, we have heard from him. Unfortunately, this is the situation we find ourselves. However, proactive policing is key. CP Aina Adesola stated this in his maiden press briefing where he said the command will embark on intelligence-led and proactive policing to ensure that people like this are arrested before they could carry out their nefarious activities. Courtism is a no-no. Stay away from courtism. You see what courtism has led with a gun. Only God knows whether they have not used this gun to kill some persons in the state. Because don't forget that for some time now we had court clashes, even though that the command has been able to nip it in the bud. That's what we are talking about.
Are you, did you stop in secondary school or you went to the university? I stopped in secondary school, sir. Secondary school. So why are you not in university for now? Sir, because of money, sir. Because of money. Alright, so according to him, he stopped at secondary school. And that's the reason why we always encourage parents to do their part. Train your children. Train your children so that there will not be a problem to you. There will not be a problem to the society. And there will not be a problem to the Nigerian police force. There can never be our problem because our own is just to see that we arrest them, ensure that they are charged to court for them. ALF Yoruba TV.